ṣe rí òun rè olórí burúkú kò ì bímọ olóṣó la fi pàdé níjọ́ tí mo pàdé ẹ̀ tú sọ̀mù ni mo ṣe ìyẹn kun ìdámì tó bímọ fún Aláàfin Ọ̀yọ́ mo jó rẹ̀ ẹlẹ́kejì ló tún wá ó tún mú dọ́tà ẹ̀ wá mo jó dọ́tà ẹ̀ ó wá ní kí n jọ pé kí n sẹ́tù pẹ̀lú òun pé kí n síríọ̀sì pẹ̀lú òun mo lébi níyàwó lé o máa bá lébi jẹ́ oní kí n jọ mo wá síríọ̀sì pẹ̀lú olórí burúkú ẹ̀wẹ̀ wọlé tí mo gbà fún máa ń sọ̀rọ̀ gbé ilé bí omi kò sí nìbàdàn sí lọ́yọ̀ ẹ wo àbọ̀ olórí burúkú ni olórí burúkú thank God ẹ wo omi kú pẹ̀lú ìyàwó mi ó fẹ́ balẹ̀ mi jẹ́ gbogbo àwọn ìyàwó mi tó bímọ fún mi lómi kú pẹ̀lú ọlọ́run ló ní kó má balẹ̀ mi jẹ́ olórí burúkú ẹ wo ilé tí mo gbà fún kún ìdámì olóṣó ọlọ́run bá ti yá ẹ jẹ́ o rọ́mọ bí 2 years ẹ wo ilé tó gbé 2 years o rọ́mọ bí ayé ti bàjẹ́ o ẹ ló bá ń dàkẹ́bi wá lọ já ṣọ́ọ̀bù ẹ̀ àwọn olórí burúkú ni ṣọ́ọ̀bù tí mo gbà fún mo máa já lẹ́ni mo máa já máa já ṣọ́ọ̀bù yẹn dànù àwọn olórí burúkú ni ìyá ẹ̀ àwọn ò máa gbọ́ ọkàn ó rí mẹ́rin ilé tó gbé wèrè ọmọ bí àwọn kò fẹ́ pa já ṣọ́ọ̀bù yẹn dànù àwọn tó di bímọ gan rí lé gbé já ṣọ́ọ̀bù dànù wèrè já ṣọ́ọ̀bù wèrè àwọn tí wọ́n ti bímọ wọn rí lé gbé já ṣọ́ọ̀bù wèrè eléyìí burúkú ẹ̀yin tẹ́ ẹ bímọ fún mi ẹ máa ṣọ pé o èmi tẹ́ pẹ́ lómi bímọ kan kò rí lé gbé já gbogbo ẹ̀ dànù ọlọ́run bá ti ń jẹ já gbogbo ẹ̀ dànù wèrè ní the sales girls ṣé àwọn ọ̀gá àwọn olóṣó bẹ́ẹ̀ kó o ṣe ká la ọ̀gá. ẹ̀yin fáìsì mi ó dá kí èèyàn wá responsible wo calm down mo fi obìnrin mo fi kó ọ̀rọ̀ jọ ni tóbìnrin bá lóun ò ṣe mọ́ èmi ni mo ní gbogbo property mi ẹ wo gbogbo ṣíà ẹ wo gbogbo nulẹ̀ gbogbo bẹ́ẹ̀dì gbogbo sẹ̀kúsẹ̀ èmi ni mo ní ẹ̀yin fáìsì mi ò gan ọjọ́ ọ̀la mi ni mo fi train ọjọ́ ọ̀la mi ni mo fi package ọjọ́ ọ̀la mi òun náà kò wá sínú ọjọ́ ọ̀la mi because kò bímọ fún mi. It's not among my ọjọ́ last. Yes. Ẹ wo èmi mo ní property mi. Ìwọ ọkùnrin, ìwọ ra TV, ra ṣíà, ra bẹ́ẹ̀dì. Tóbìnrin bá ní gbogbo òun sílé. Tíjọ́ tó bá náà òun ò ṣe mọ́. Ìwọ ló ní kán ẹ̀. Ẹ wo. Èmi ni mo ní gbogbo property mi. Ẹ wo olórí burúkú. Mo fẹ́ fi gbogbo lé rìn. Ẹ wo gbogbo kíṣìn. Ó ní kíṣìn ẹ̀ ní kí. Ẹ wo wèrè. Ó ń sọ oúnjẹ ni o. Olórí burúkú sẹ́ni o kì í ṣe ẹ̀ ní pop pálọ̀ ẹ̀ ní pop olófòógó fírèmù ẹ̀ wèrè ta ló fírèmù ta ló mọ̀ ẹ̀ olórí burúkú ẹ̀ wò ó ó ní wọ́dúrópù kò sí skálẹ́tì inú kábọ́ọ̀dù ẹ̀ wò wèrè ó ti kó gbogbo aṣọ rẹ̀ lórí burúkú ẹ̀ wò gbogbo nǹkan tá a rà fún lóko ọmọ ẹrú tó bá fẹ́ tó lọ yán àlè tó ṣekú pọ̀ bá ó tún wá fẹ́ ṣe fẹ́ mi ó dèwọ̀ èmi lọ́lọ́run fi tú àṣírí yín ọ̀rọ̀ sí ìbá tí mo máa sọ lọ́run láyìn o I'm coming live gbogbo nǹkan tẹ́ fi pa ọba yẹn ọba àjọsí late king àwọn ọmọ ọgbà àwọn ọmọ ọba gbogbo àṣírí yẹn lọ́gbàgbọ́ máa ṣẹ̀wọ̀n ẹ̀wọ̀n pàtẹ́ máa ṣe wèrè kòkó báàgì ẹ̀tọ́ olófo gbogbo báàgì tá a rà fún lóko gbogbo aṣọ tá a rà fún lóko wèrè ìyẹn ìwọ tó wá láti Ìbàdàn tó gbàṣọ mẹ́ta ló kó wá àbò lórí burúkú ni ẹ aṣọ. wá mi ò tiẹ̀ gbọ́ ọlọ́run ó ṣe o èèyàn tó fògùn mú mi mo gbọ́ pọ́n ló fẹ́ fògùn mú mi ni orógun oko ó ti padà sá lọ kún ìdámì yẹn olórí burúkú tó bímọ fún ọba Aláàfin létà Aláàfin olórí burúkú mo bá tọ́jú ọmọ ọlá Aláàfin ni mo wò mọ́ lára òbò mélòó ló wà ń di ẹ òbò mélòó mi ti dò olóyún burúkú ẹ wo bẹ́ẹ̀dì wèrè ẹ wá lọ́wọ́ bẹ́ẹ̀dì tí mi ní gba èsì ó gba gbogbo ẹ olóyún burúkú ìgbà nínú nọ́mbà ìgbà tí mo fẹ́ máa déètì ẹ mo gbá fóònù ẹ gbogbo àwọn tó máa wá kí Aláàfin palace londo kò sóhun nìkan wà táwọn ìyàwó ilé ẹ àwọn ìyálé ẹ gbogbo wọn ẹ wò
gbogbo àwọn tó máa wá ń ṣorin àwọn olórin pálásì àwọn tó wá fíṣítì ọba lọ ti jó wọn ogun wọn la rí inú kọ́tà tiwọn àwọn ọlọ́pọ̀ bá ṣe ẹ o ò lè pa mí bó o ṣe pọ̀ bá yẹn o ò lè pa mí bó ṣe pa láàfin Ọ̀yọ́ ìwọ àti ọ máa ń lọ ń dókó lẹ́kọ̀ọ́ ọ máa ń fi Ọ̀yọ́ lẹ̀ ọ máa ń lọ ń dókó lẹ́kọ̀ọ́ ọ máa Ìbàdàn kọjá gbogbo àwọn olórin tí Aláàfin Ọ̀yọ́ pè kọ́ wá ṣe àjọyọ̀ gbogbo wọn lè lọ ń dó lẹ́kọ̀ọ́ gbogbo àṣírí ẹ̀ ni mo rí lórí fóònù ẹ̀ gbogbo ẹni máa tú ìyálàyà ẹ̀ mo bọ̀ ẹ wo lé ní mo ṣe fún èrè máa pọ́ọ̀sì rẹ̀ ẹ wo mo ń bá a tọ́mọ yàrá ọmọ ẹ̀rẹ́ ó tún kọ́ àwọn àbúrò kó fámílì wà olóyìn burúkú òun rè kì í sí rè gbogbo ẹ̀ pẹ́ kò rọ́mọ bí àdópa àdófẹ́kù àdóṣẹ́yìn ó máa ń ṣẹ́yún ni a ní mo tún ti rí píríọ̀dù mi o ìwọ ò ṣe má máa rí píríọ̀dù yẹ òun lóyún ó tún rí píríọ̀dù ẹ já lọ́sàlẹ̀ ẹ wá lọ wo ilé tó ń gbé ìsàlẹ̀ bẹ̀ ni mo gba ṣọ́ọ̀bù sí fún.